ayi ti gbogbo wa ni koma gbogbo baje baje e je ka sawope ka fi mo so kan ajo le da bile bile tori ko si bo mi ran ti a le lo ha e gbe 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 ke mi gbe o ti yo Nigeria yi ti gbogbo wa ni ba. Daniel ni o ton so yi o. Daniel ni won so re. Daniel lo ma je. Mo ti ro. Mo gbo gbo gbo. Daniel lo ma je. Ah. Anti se yi, eh? Ki lo yi te ndo ti mi? Bit bawo. Ah, an se mi like him. Ah, e de nye ye mi. Bawo ni mo se ma ye je? Iwo mo fi ye den to ba fi ye den o ma yi e. Ojo kin na no eni kan wa bi bayi olori nkan ikeji leleyi o ti gbe meji ni o ni kini kebe keji kebe keta jenje to kilo tun duro de anti se wa ni suru ni suru won ni eyan to nbo ta lo nbo Daniel lo nbo abokunrin mi tun wa nbi bayi ni ti mi o abi kokun wa ladugbo to fi pamọ fun mi eyo ko yo kin jade eyo ko eni kan lo wa da ni lo nbo ati se eh oro yin de nya mi lenu ti kini se pe e kawe kini gbe ni se pelu ko to an so yi o da e wo ru okunrin ta pade yin soju en tori e pe eh won ni wa ki wa la wa nkan to ba sonu a yo jo wo ni to to but ki eh ibi ta ti bologun se logbon be lo ni were ni ti lara a ri didi da mo danu ele ti tun mo ra won ju o ba igbele ni o den se ye ma ba mi soro e mo ah ta ba ti ma wokun ya ba je Daniel omo odo ti mi Daniel Daniel bi ti ba wo o wa mi lojo kin na lo ti baba ko joko si to ba to wonu si mi na to pe mi ni baba meto mi baba meta ya omo meta omo meta o o je so tenu mi o ah Dani Dani, Dani. Well, opinion, I see. I see. Okay. Well, yes, ma. Hey, sister, I want to call. I laugh, I know. Yes, ma. Dani, Dani. Yes, wow. Ma. Wow. I want to call. Sister. Tomorrow, I'll let you know. Yeah. Then, I'll call you. What's your name? Ko si owo a ko si owo a akara pele ola asowo amen pele yes ma